Toba igbese nu. Kilo de. Mo ma gbagbe ni. Hey. Igbagbe meji lo wa. Eyi t'Olorun ba fi si yan lokan de pe eyan o mo teyan kan gbagbe. Eyan wo eyan wa nbe. Ameyi mo ma gbagbe ni. Kilo de pe akan gba yo na ni. Ka so be yawe. Ka ko ti amale. Ari wa si lo. Ari ta fi ari ko gbe kan dollu si be na ni. Tori wi pe o ti wa ri tefsiri lo. O ni gbogbo e. Mi lo fi wa mu re wa kon. Awe sowo gbu sowo munyan. Sowo la ye de munyan o da. We do keep quiet. Akoko na to ba je tori wa si ni. O si online ibo ni data. Kesi be Ogo Slam TV. Gbogbo wa si tan se seyin. Tinu awe ati ti mo mo se iwo kan lori YouTube Ogo Slam TV. Ko de se kini? Ko subscribe. O ba ti subscribe. O ri gbogbo e o. Yato si gbogbo tun wa fi ni data. O tun fi ngbese. O tun mo gba lada pe o wo. Ah, awon afara lo wa me for the lot to share. Afara people like ti won je Amiru gbogbo. Alagba, ajeje agba. Awon na se wa si fun time to time nibe. Eyun akoko nu. Idajo keji wa ni pe so wa re to fe se. Ko ti attempt lati mu omi ninu awe to si mo mo se. Ina to wo. You know, 27. She what? Mom, I'm going to go.